ẹ̀yin là á mọ̀ wípé àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá ní Ìbàdàn bì. Kábíyèsí nígbà tí àwọn ọ̀dọ́ sọ pé àwọn fẹ́ tú síta àwọn àkọ́kọ́ orí wípé àwọn àgbà sì wà nílùú àgbà tó sì wà nílùú òun náà ni ẹ̀yin àtàwọn ìjòyè ìdí rèé tí a fi koríkorí láti wá nítorí wípé tí àwọn ọ̀dọ́ bá tú síta wọ́n jẹ́ kí ìlú kó dàbí ìlú ọ̀tẹ̀ nítorí ní ìdàrú kábíyèsí. Ẹgbẹ́ fún oríro lẹ́ni tó sọ̀rọ̀ ní àná à ń gbọ́ wípé àwọn èèyàn wa tó mú ní ọ̀nà àìtọ́ wọ́n mú wọn wọ́n jí wọn gbé ní ọ̀nà àìtọ́ wọ́n náà ti kó wọn sí underground wọ́n náà ti fi wọ́n sí sẹ́ẹ̀lì underground gbogbo la sì mọ̀ wípé anybody tó bá ti fi sí underground kò ní ráyè ní ìtumọ̀ ẹni kan fẹ́ pa wọ́n ẹni tó wọ́n fẹ́ wá arise under law tí àwa ò kà sí mọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan lọ́wọ́ Nàìjíríà ò ti jẹ́ mọ́ because lọ́wọ́ Nàìjíríà ti ń fi ọ̀daràn lẹ̀ ó ti wá ń gbé ẹni tí òun jẹ́ ọ̀daràn Chief Sunday Igboho Chief Sunday Igboho wọ́n pa wá wọ́n fi pàmbá àwọn ìyàwó àtàwọn àbúrò wa lò wọn ò jẹ́ ká lọ sóko mọ́ wọ́n fẹ́ kébi pa wá ó ní òun ò fẹ́ ẹjọ́ ẹ má bínú kábíyèsí kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn àtìgbà tí a ti ń lọ káàkiri a ò rí pé bí wọ́n fa wàhálà níbi kankan rí àṣeráyì nínú Ìbàdàn àṣelé Oǹdó àṣelé Èkìtì àṣelé Ọ̀ṣun àṣelé Ògùn àṣelé Àkúrẹ́ gbogbo ẹ̀ àṣelé Kwara òsì tó ti fa wàhálà rí kí wọ́n á ní wípé wọ́n wá ń dìkílẹ̀ àti Sunday Igboho wọ́n tẹ̀ bí ọ̀daràn yìí láàrin ẹgbẹ́ kábíyèsí àwọn náà mọ̀ ìtọ́jú òfin sọ̀rọ̀ ní pé àwọn ọ̀gá wa ti sọ̀rọ̀ pẹ́ẹ́dọ́ méje ṣùgbọ́n àwọn náà mọ̀ wípé ẹgbẹ́ wa fi sí underground kò ní lè ráyè mí. Àwọn náà máa pa àwọn ọlọ́pàá lọ. ọjọ́ méje yẹn ti pọ̀ jù àti pé àwọn lọ́yà lọ síbẹ̀ jẹ́ kí àwọn lọ́yà wá rí wọn kí wọ́n ṣe. Jẹ́ kó rí wọn. Ó ti tó ẹjọ́ ẹgbẹ́ ìfọ́ sọ̀rọ̀. Ó ti ẹ̀ máa di wàhálà tó bá ti kó wọlé ó ti di wàhálà báyìí. wákàtí ọjọ́ méjì péré àgbẹ̀yìn bá wọn tó pèsè ìjọba lọ́ba kábíyèsí o. Lẹ́yìn Wednesday tó bọ̀ bá ti rí wọn wàhálà gbogbo ọlọ́pàá tó bá wà. Jẹ́ kéèyàn rí ẹwà gan rí mọ́tò tó ní ìwọ ní ló jẹ́. Àwọn ọjọ́ pọ̀ tó ṣe bá ti lẹ́kọ̀ọ́ wọlé kò lọ́jẹ́ wọn lógún. Àwọn ọ̀fẹ́ yìí lábẹ́kẹ́ bá wa iṣẹ́ lórí torí tó kéré. Aṣáájú ilé ìwé àwùjọ ṣe fún ààrẹ jẹjẹ bá wọn gbogbo lọ́dọ̀ wọn. Wọ́n ní àgbà tó ní àgbàdàgbàdàgbà ni wọ́n ní àgbà kejì àgbà mátàgbàdà àgbàkẹ́tàlà tágbàdà mátàgbàdà lórí ìlú bàbá ẹni tó kó láyé ní ẹni òsì ní onígbà ọ̀nà ìdáyé ló lábẹ́sì bàbá ní àdáyédáyé bá yé ọ̀pá nípa lórí oúnjẹ ọ̀pá lórí oṣù ọ̀pá lórí ẹ̀jẹ̀ ó parí gbogbo ọ̀pá láti bàbá tí wọ́n lọ́yẹ̀ fún gbogbo ìwé àwọn gómìnà wọn lọ́gbọ̀n àtàwọn ọ̀pá tó máa ń darí wa bàbá wa ìṣèjì ìbẹ̀rẹ̀ ìyá yé àwọn ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀ ìdílé kẹ̀ ẹ̀jà fún wa ló máa àwọn tó bá lórí gbogbo kí gbogbo ń gbé Yorùbá kó máa kó bó ṣe lọ tó yẹ kí ẹsẹ̀ kó máa ló ṣe ń lọ ẹ̀kọ́ fún ara. a fẹ́ kí bàbá wa kára sọ̀rọ̀ gbólóògbé ọmọọ̀ta. Ẹ jẹ́ káwọn èèyàn sún sẹ́yìn kí pírẹ́sì lọ sí ẹ̀ náà. Ẹ máa sọ̀rọ̀ sí wọn létí ẹjẹ́ kó sọ̀rọ̀ sí wọn. Ẹ máa kọ́ Wọ́n ní ẹ dàgbà, wọ́n ní ẹ̀ ní dàgbà ìyá, wọ́n ní ẹ dàgbà ẹ̀ ní dògbó, tó nítumọ̀, gbogbo tẹ̀ ń ṣe yìí, kábíyèsí gẹ́gẹ́ bí bàbá, wọ́n ní kábíyèsí gẹ́gẹ́ bí bàbá, gbogbo yín ọmọ kábíyèsí lẹ jẹ́, gbogbo ẹni tó bá wà ń bàjẹ́ pátápátá.
ó wá láti Ìbàdàn ní o, ó wá látọ̀yọ́ ní o, ó wá láti Ifẹ̀ ní o, Ògbómọ̀ṣọ́ ní o, Èkó ní o, Ògùn ní o. Wọ́n ní ọmọ kábíyèsí gbogbo yín jẹ́. Abẹ́ Olúbàdàn ni ó kálukú yín wà. Ohunkóhun tí ó bá ṣẹlẹ̀ tí ó kálukú ọba gbọ́dọ̀ mọ̀ ààrẹ. Bàbá ní kí n sọ fún yín pé Ìgbòho kìí ṣe ẹni tí àwọn ò mọ̀. Bàbá ní kí n sọ fún yín wípé ọmọ kábíyèsí òní Sunday Ìgbòho jẹ́. Ìgbòho fún èyí wọ́n ń bì tó ti yé yín. Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá ní kábíyèsí gbọ́. Ṣé ẹ rí ojú oorun nígbà tí ẹ sọ wípé ẹ nígbà tí àwọn èèyàn wọlé wípé ká bá yín pé bàbá òun láti lọ jí bàbá lójú oorun. Ẹ̀yin náà sì dàgbà lágbára Ọlọ́run. ẹ̀ẹ́dẹ̀ẹ̀dì2 ẹ̀ẹ́dẹ̀ẹ̀dì3 ẹ̀yin bá fẹ́ yọ kọ̀ǹgẹ́rẹ́ ẹ̀yin tí bàbá fẹ́ lè sọ tó kọ́ lọ́wọ́. ẹ láà ní dògbò ẹ sọ tó máa ní dògbò fún wa. Tí èèyàn bá dàgbà máa gbọ́ tí